ọ̀rọ̀ ìfẹ́ lágbára yéye. Ọláyinka ìfẹ́ sọ́kọ kì í ṣe fẹ́ ojú. Ìfẹ́ sọ́kọ kì í ṣe fẹ́ ojú. Aya Tadéwùmí ọkàn ṣàmì fẹ́ wa. Tọkàntọkàn ni mo fi bẹ̀rẹ̀ o. Ìyàwó súnmọ́kọ fàmọ́kọ. Yà fi fẹ́ lo we love you. Ẹ̀yin méjèèjì ikú ò ní àyín o. Ikú ò ní àyín o. Ọlá súnmọ́kọ. Àmọ́kọ jẹ́kọ́ fi fẹ́ lò I love you. Ìlà mi ṣe ta fi pọ̀ báwọ̀ yìí o. Ìyàwó dà mí gbé o. Àti dájọ́ ọjọ́ pé Adóṣù ń ṣe lóko Adéwùmí. Àkùrẹ́ olóyè mẹ́gùn-ún ọmọba. Ọkọ ẹ wà Ẹlinọlá Yinka Ọmọge. Ọmọ náà bá kọ́ fún wa tó bá yá. Ó ti wà látọjọ́ aláyé ti dáyé. Àgbétanlé tán ìyẹn là bímọlé mọ́. Ọmọge tó bá ti wá sílé ayé yìí tí ó bá ti fọ́ ọkọ aluwaya ni. Bọ̀bọ́ ló bá dára lákòókè dé sálẹ̀ tí ó bá ti ládé orí. Òun náà kò sí ibi tó ń lọ ìyàwó. Adéwùmí my first advice ni kójú ó fọ́ o. Gbogbo ohun tá a bá rí nínú ilé ọkọ ká má sọ páàrí toró ń dájà sílẹ̀ ìyàwó. Ẹlinọlá Yinka jẹ́ kétí ẹ òdì ni. Torí gbogbo ohun tá a bá gbọ́ nínú ilé ọkọ ìyàwó tá a bá sọ páàgbọ́ ó ń dájà sílẹ̀ o. Ṣọ́ra fáwọn bu ọ̀dà gbé fìlà. Ṣọ́ra fáwọn ọ̀rẹ́ àgbẹ̀ borùn. Àwọn ọ̀rẹ́ aṣojú gbogbogbò ṣọ́ra fún gbogbo. Oúnjẹ tí bá lé ilé kì í jẹ ìyàwó olè ò gbọ́dọ̀ ṣe o. Igi tá a gbìn síbàdò. Adéwùmí àtútù mínímíní o. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára yéye. Ọ̀rọ̀ ìfẹ́ bí adọ́ òde. Ìfẹ́ sọ́kọ. Ìfẹ́ sáyà o. Ọkàn ṣàmì fẹ́ wa ìyàwó. Tọkàntọkàn ni mo fi bẹ̀rẹ̀ o. Súnmọ́kọ. Fàmọ́kọ. Jẹ́kọ́ fi fẹ́ lò I love you. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn o. Àbákùnrin àbúròmí rí. Lágbára wáyú. Ọlá wa rọ ọmọ gbé jò. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn. Àwọn
ìyàwó mi lọ ṣàdúrà sí mi. Bàbá wọn lọ ẹ fàdúrà sí mi o. Ìyàwó ń lọ ẹ fàdúrà sí mi o. Bàbá wọn lọ ẹ fàdúrà sí mi o. Kí má mọ̀yá kí má kó níyà nílé ọkọ. Kí má mọ̀ṣì kí má kó lọ́ṣì nílé ọkọ. Ìyá mọ́ mi lọ, bàbá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Kí má kó lọ sí nílé ọkọ. Kí má mọ̀yá kí má kó níyà nílé ọkọ. Ìyàwó mi lọ, bàbá mọ̀ mi lọ, ẹ fàdúrà sí mi o. Ẹlí ìyàwó ṣé wọ ló ń wá o. Ìwọ ló ń wá o, bèbí ìwọ ló ń wá. Ìyàwó ṣẹ́wọ̀ ló ń wá o. Ìwọ ló ń wá o, bèbí ìwọ ló ń wá, kò sẹ́lómi. Aya Tádéwùmí. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn ọ́. Wàá bọ́ omi rẹ̀. Ẹlẹ́sẹ̀ ó sùn ọ́. Ìyàwó rọra rọra. Ẹ wà bèbí rọra o rọra. Tó bá máa fọkọ̀ dúró fọkọ̀ ìyàwó rọra. Ohun ọkọ̀ fowó rà máa gbé falè. Ta lè o lẹ́jọ́ torí tọkọ lójú ìyàwó rọra. Ẹyin méjèèjì ẹran ti fọ bẹ tá a fọ. Oko lórí agbẹ̀. Oko lórí agbẹ̀ ó sanwó o. Adéwùmí Ìbàdàn Láyínká. Ẹlín ọmọ Gabriel Edo ọkọ ní Bísọ̀nẹ̀ mi o. Ọmọ tó lù fún Kẹ́hẹ̀mí Happiness. Gbogbo ẹbí Ọlájídé pátápátá fún Ọlọ́run Ṣàwọ̀mí Àjàyè Ògidì Olú. Ẹ kú oríire ni o. Gbogbo ẹbí Ìyábọ̀dé Èmi Táwàká. Ìyẹn ni bàbá Adéwùmí mi. Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ọmọ Adéṣídà Adéwùmí o. Ẹ kú oríire ni Adéwọlé. Ìyàwó kojó kojó jó. Àdìkọ́kọ́ náà kó tẹ̀lé. Àìmọ̀jó ni ká lẹ́jọ́ kọ́kọ́jó. Bonílé bá dẹ̀jọ́ kálẹ́jọ́ rọ ni o. Oko lèrè àgbẹ̀. Àbúrò ọlá mi lẹ́kan.
ló ń yó. Wọ́n ti fún wà níyàwó wa. Ó yà o, ìjọ tójó yẹn ò tó rárá. Ọláyínká wípé o rìtáyà, irọ́ pátá pátápátá, you go dey demo till you rest in peace. O kó lèrè àgbẹ̀ ẹni ọmọ jójó jáwọ́ ń bẹ̀. Ó yá kájọ mu ní tóní lọ́wọ́ ńlẹ̀. Àbúrò lámì lẹ́ẹ̀kan ẹ̀fọn àlàyé wọn. O kó lèrè àgbẹ̀, ó ní kì í ṣàdúrà fún dáadáa. Ó ní kọ́mọ náà pẹ́ fún gbogbo wa. Adéwùmí máa gbá omi o. Ọmọ kí bọ̀bọ́ láàmì Adéwùmí o. Ìyàwó táwa fẹ́ lénìí. Oríire tọ́kọ̀ bá ṣe o Adé. Iṣẹ́ wa olólùfẹ́ ni o. Adéwùmí jọ̀wọ́ má ṣe gbáya lójú o. Tó bá ṣe ẹ́ kó farabalẹ̀ fún ni. Ewé kò tá a bá fi sílẹ̀ léwúrẹ́ ń gbé o. Adé torí Ọlọ́run àlàlẹ́ corporate ní gbogbo wa. Àwa kì í fáyà méjì o. Yíká ojú kan làdáni. O kó lèrè àgbẹ̀. Kò yàtọ́jú dọ́kítọ́. Olúwọlé mi ọmọ ìgé o. Súnbẹ́ lálàáfíà bánkì. Ṣéun àgbà náà ó ń ná mi léego. Tẹ bá gbọ́ ṣeun tí nà. Ẹlẹ́wẹ̀ òbí ló ń jójó. Ṣéun ìjọ tójó yẹn ò tó rárá. Ìyàwó wípé o rìtáyà, irọ́ ńláńlá. Everyday you go dey pop. MIC yóò ṣàkọ́ you do dey demo till you repeat. Ẹni ọmọ jójó yáwó gbọ́. Ó yá kájọ mu ní tóní lọ́wọ́ ńlẹ̀. Májò Fáyínbé. Májò Ayáwá. Ọláyínká mi ẹwà Ọlọ́run ọba. Májò Fáyínbé. Májò Fáyínbé. Májò Ọmọjọ. Elin Ọláyínká mi Ayátadéhùnmi. Ẹlẹ́lẹ́yìí mọ́ wọn kúrò lẹ́rọ. Ohun tó lélẹ̀ ni ó ń bọ̀ wá dẹ̀rọ. Má jójó mi, my dear, you can do without it. Yépa o lè má ṣàkọyìn your bens. Kọ̀tà má gọ́sí with their friends. Ọláyínká o lè má ṣàkọyìn your gang. Kọ̀tà má gọ́sí with their friends. O gbèsè rànwọ́, it's boring. Ó yá ṣubú ṣubú bámbá o. Ìjìnlẹ̀ bámbá. Ó ní nǹkan làjẹ́ ó ṣe o. Ọláyínká máa ló lè nìdé wálé.
onjo jo jo. Obi jo jo jo. Ya wo jo jo la yu ba o. Bale one. Bale. E o ma de ajo to da gbala gba o. Bale lo na o. Eyan ta de hun mi omo ta ki bobo la o. Ajayi ogidi olu. O ko le re agbe eyan doctor oluwole mi omo ige aburo la mi le ko yen le fun alaye o agbo eli inshallah iya de wale onjo jo jo. Ola yi ka elese osun o. Oye tu pa mu ka sere mode. Yawo. Ani jo fuji la rin. Ori ta ka ta gba to te wojo Ti na go gba to te wojo bi ti ko gba won te wojo A de wi Eyan Prince Doctor Olumide mi Olukis Oko lo si na mi lego ko le re agbeun Eyan Doctor Oluwole mi geun I did Trabex Ani jo fuji la rin Kata go to te wojo Ti na go go to te wojo bi ti ko gbo won te wojo O ko le re agbe won la won lona beji o a de fi jo fuji re pete Amo Oluwole mi Doctor Ige o Olowo ti o po ti o tan Doctor Ige ko ba mi ki dada Adehun mi mi lohun dojo Ah oko elese osun wa ya dada Oge gan Thank you.
Odia. Today na today. Ewa, he was in for us on his own, it is out. He was in for us on his own, it is out. But he was a lady, a gugu, a coide. Aye, come back, Wakada, that's a guru. Mr. Buzzy. Oh no, no, me le go de wale. Oh, there go. Today, not today. Oh yeah, Buzzy 81, Buzzy 82, Buzzy 83, Buzzy 84, Buzzy 85, Buzzy 86, Buzzy 87, Buzzy 88, Buzzy 89, Buzzy 90, Buzzy 91, Buzzy 92, Buzzy 93, Buzzy 94, Buzzy 95, Buzzy 96, Buzzy 97. Buzzy 2000, Buzzy Buzzy oh forever. Ewo Mr. Buzzy don't know. Buzzy, eh you love me da kuko. Yo yo tajen bi. Hey, you love me, da kuko. Ile aye ko duro deni koko. Ile aye yo ko duro deni koko. Busi one gogo taba sele ni story ni oda lola eda ko. Ewe mo. Kada ku koma gbigbe oro agbagba to nbe loke ewe to nbo leyin omi wa ni so npa npa titi. Mo fe mo won fe no bo je ba di ni jo abese so ni jo wa mo fe ri combinations olori lo jo e de wale papa papa bombe o. Doctor Olumide Oba Funson Tasho Bobbe Umbo Toxi, Mr. Sanio, Otuba Luli, Waike, Otuba Kanakio, Otuba,
bombe umbo. Baba bombe o, ona rebu o. Baba bombe o. La boss, ba wole o. Bombe umbo. Oh yeah, bombe, bombe. Mo se ti bombe. Eyin te me duro oba ti de eni ta ti reti ti de o e o gba nseyin o oho eyin te me duro oba ti de. Any tole na wo ko sun sey bo la bani any tole na wo ko sun sey bo sun sey o la boss no wo no ho la badi o je dola o je iro o je bounce o je naira ni le anybody ko be ri ẹni tó lè náwó ṣé mà náwó náwó la boss náwó náwó ọba bombe náwó náwó ṣé mà yìí ó jẹ dọ́là. Orí inú mi kó má ba tó débi jẹ́ bó ṣe ṣe ti ṣe má kó wá ṣe tèmi. Alex alórí inú mi kó má ba tó débi jẹ́ o. La boss káwọn bàtà gogoro ma kọ ní gbẹ́nìgà o. olú àlọ́ kíkà ẹ wá olè bínú wá. mo ṣe ti ṣe man. mo tún ṣe ti bombe. mo ṣe ti alex. àtúrà mú kọ́
o ma de te wa gba jo mi la meto la bani o sabani no mi lego adewale ayuba o ya o sa sabani sa sabani o ti ona lana ko ito ma no teni mo pali pali lo mi lodo sabani o ani pali pali lo mi lodo sabani bi mo se n pe sabani o small body he won ma wo le maraba mo pe baba ni lowo lowo sa sabani sabani o ma no teni mo pali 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 lowo mi lodo sabali sabali lo soro si mi lenu o ni gbogbo eniyan to n sarun kare mi gbogbo eniyan to n sarun e ba je ka rori wo kaye sarun tori nigba ti a ba dagba tagbara o ba ni simo kare ni resu mo wa sa sabani sa sabani o ti ona lana kajo ni jo sabani ijo kajo ni jo sabali ijo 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 ai le ni le yi o ai le ni le yi o olohun ta wa do e ye banti wan eyan small body o bon pe banti o adewale ayuba korin korin iwo to ba n gbo banti bo se Cyprus America bo fi de Canada eni to pe bere adewale banti lomojo ojo ohun to dagba lagba o banti lomode ojo ohun to dagba lagba o pali pali lowo mi eleyi o bowo nile o tun sise ekun ni mo da mo ni mo seun pa won gbe mu banti won be mu o banti 1 ariwo 19 ah to ba pe 20 ton jẹ́ kó gbádùn lẹ́kọ̀ọ́
o san se o eni aye gbagbe lo panti ba je to yi e lo iwo ti sign o ti ori ola la torun to mi daye panti destiny can never be shame lo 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 Panti, oniyan lasan mara won je. Eyan to tun balu ni o. Panti won, eyan to tun balu ni. Lulu no mi le go ade wa le ayuba o ku no wo ojo mi iwo la wo ads lulu la wo ads Eyo Adeobi ni gogo won Adewale Ayuba o Oko Tolayin ka mi bobo wa Oko Tolayin ka mi bobo wa Oko Tolayin ka mi bobo Seba gwa big mess Bi mo se un pelu ni to nawo Ni Mr. Biggie Big mess ati edi Won so wo ayuba lowo lowo Eniyan la san para won je luli Adura lomba agbara comet Eyo sa posu fun mi ni dola po ki ma fi do Panti fun mi ni dola po ki ma fi bo ade wa le Mo le fi gba mo to se skele Omo t'Olorun o so fa o Adewale ADS no fi le go Ayuba korin ye is bubbling O tu ya bigi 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 best bigi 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 best me Biggie, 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 Mesh. Listen attentively, I'm going to bow to a Fuji Shen bow. Monkoni Tori, Biggie, yo. Tori, Otumba, Luli, yo. At the ADS. A
ti Mr. Sharma o, Mr. Sharma. Alaja baba oja. Alaja noda o re o eh. Alaja no da o re o eh. Oke agbo abeje. Luli, iwo la re lu gboro bi obe. Beje gbale o gba ta o. E ro mo ba nile aro. Amo to Olorun celestia. O tun ba luli no mi le go lowo lowo. Bati iwarere motoro muyi e iwa liwi bebo e iwa lara kuro ale suwa oluwa eyi luli. Iwa rere mo toro e iwa ni mi gbogbo ilara kuro kale otuba luli imo ki mo o ma gbodojo etekete oni duro enikan to ma deru oran lo fori ara ebe tori olohun ni wo ba duro otuba luli yara sori oluwa no ba duro e wa mi e wa je e inte mi e wa je e inte mi emi lo mo olupese tawon te bi pa e wa mu e wa je eyin temi ah otun baluli e ka wo ba bi ade wale ah emi lo pa olu pese ah tawo te bi pa e wa je. Eya ba nji mi o Banti no ni banti o Eyan ta deun mi Oko loju ara ba de wale mo npo e banti la meto Mr. Banji mi ba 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 o Banji mi ba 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 o Banji mi baba gba o Lo banji mi baba gba Oya banti no ni banti Banti no ni banti Igba ti mo ba n pariwo Te ba n gbo bo gbo banti Banji lo n je be Eyan ta de hun mi mi omo ta ki bo bo la
Ajayi ogidi olu. Bati no mi lego. Banti no ni banti. Banti thousand lona. Mo sese mo pe yi lo mi da kuko. Ile aye yi ko duro deni kokon. Sama ile aye yi o ko duro deni kokon. Gogun ta ba se leni story no da lola. Bobo bo. Sheba agbagba to be loke bobo se ma to nbo leyin la boss to nbo leyin pati to nbo leyin babali to nbo leyin asiko ni bi la wa yo o le mi ta sheba original another Mr. Sheba. Se konta fi ole Mr. Sheba original another Mr. Sheba se konta fi ole Mr. Sheba original another Mr. Sheba se konta fi ole Mr. Sheba original another Mr. Sheba Sheba no ni o ijo ti mojo lana gogo ara lo ro mi se ma won ijo ti mojo lana gogo ara lo ro mi iya mi wa n bere wi pe bomo pejo mo ti wa gbo owo mi akure ni mo lo pati adehun mi o wa lati Cyprus oko layika adewale lo sere o sko to Oskente is poppy o babu iwe la ni tawo o ka yin ra ma lo gbe wa le bi mo se n pe fada fada lowo lowo atura muja ron no mi lego adedeji omo kaki ya na mi lego oko idi no bu mi dowo se o atura mu o ni fowo ba bi je gogo awon ekiti a pada mu wa Apele mu wa ofu fe teni si wa Aba oke to le kun lo sa ko ni je ko to dawo yi Atura mu ekiti Apele mu wa o Apele mu wa ofu fe teni si wa Aba oke to le kun lo sa ko ni je ko to dawo yi ilawe ojina koju kawo moto lo atura mu won ma ba ede ilawe to baya deji oko aidi no owo mi eyan ta dehun mi ni gogo won
odule ni o koni koro odola atura mu odule ni o koni koro odola Sobadu bodola mudeji koso ari pada wa koro lae lae Oya kowo boju telegan te ba n gbo banti o bo se ni san prof lamerica o papa to ba je ilu lorundan eni to n pe bere banti 1 o bowo nile o tun sise fun ni Moda moni mo se n pariwo Banti owo ko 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 Arabawo mo se boju telegan Banji ilu wi so ibo o so language Bawo lo se dodo to ma koko ba jo Banti, iwo leni tan so. Iwo leni tan so. Banti 1. Banji, iwo leni tan so. Iwo leni tan so. Owo Banti lo na. Ijo banti nonjo Eyan toko yawo Olayin ka mi o bobo se Eyan la boso banti Eyan ba bombe o Eyan di wan Pare no wo e ba sonu ko pejo Banti owo ko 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 Banti owo ko ko wo ko ko wo ko Baba oku o ko owo ote o ko ko Banti ofo ko wo ko fo Some wine pray any Banti ote o ko fo ko fo Ilu mi so ibo lu banti. Bawo lo se dodo te ma koko ba jo. Rodawo rodo rodawo radio di si radio di si. Very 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 love you Tope ola Diaz Bi mo se pe banti mo pe tope ola Diaz
Tebangbo Mr. Signatures. Eni to npe bere Adewale. Oya ni signature. Adola mi lo Adewale Ayuba o. O tu ya ni signature. Akure oloye mekun ko ma lo. Mr. Signation, tope bobo. Ela dia o, eyan banti o. Wan jojo ayuba lowo lowo. Enu wa o gbodo pe o. Banti o nu wa gbodo pe de wale. Signation enu wa o gbodo pe o. Akure ta wa yi. Mo lenu wa o gbodo pe o lori owo. Adewumi omo kaki bo bola o. Ajayi ogidi olu. Mr. Banti enu wa o gbodo pe. Bobo mi Banti lohun na o. Signature 1 Akure lo wa o. Signature 2 Ado Ekiti. Baba foruko sile Adewale Ayuba. Americana to ja Americana lo. Mr. Signation to uno. Ela dia tope tope. Eyo banti o banjo bobo. Titi ni o ma se dupe. Eyan ti Dr. Courage. Eyan ti Dr. Courage bobo. Eyan ti Dr. Courage. Bibas fi wa na ojojo mi de wale. Awa ke bi boje ka jojo. Oba! Alo ilo de wale. Tori bi bo. Agbe de gbe yore o. Koloba koloba. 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 Koloba lo ilo de wale. Agbedegbe yore o. File baba won ta ton de le. Emi o ni lo si bi kan. Agbo Adewumi la wa wa ya de wale. Ọkọ Láyínká Ẹlín. Parẹ́ ìnáwó ẹ̀ bá sọnù kò dẹjọ́. Beambox lóhùn náà. Àlóyìn lóhùn dé wálé. Beambox. Agbẹ́dẹ́gbẹ́ yọrẹ o. Filẹ̀ ọba àwọn tá a tán dé lẹ̀ o. Iwọ ni lọ síbi kan wa bá wọn ta tán de lẹ. You don't care what they say. Ewo ni koloba koloba tori mo fẹ fọmọ yin. Ewo ni ti warrant officer tori mo fẹ fọmọ yin.
won bi mi mo tun ra bi emi gangan la ji bola mo bola ji mo wo de mo fe so ko bola baby ye file ma ba o ta to de le bi boss mama lo yo e wa ola eli ola yi ka mi aya ta de un bi o n ba won ta ton de le o omo sunday gebel edo o n ta ton de le o e wa omo la fun ke o happiness o n ta ton de le o emi o ni lo si bi kan I don't care what they say ewo ni ko lo ba tori mo fe fo mo yin ewo ni ti warrant officer tori mo fe fo mo yin banti won bi mi mo tun ra bi emi gangan la ji bola mo ji bowo mo bola ji mo fe so ko bola tun to aba won ta ton de le o elere o da o mo si chance o da elere o da o mo si chance o da awon kan be ri to si ojojumo lo so mo won po na ju mu si sanko oruko telere ni la fi mo won kaagiri ebe ni mo be yin o ido bale mi mare je nfe yawo mi o file diwan oya o ara la finda ara la finda ara la finda ara la finda Bati ara lo finda o ara lo finda you want ara lo finda ara lo finda di thousand thousand Bati ni dollars dollars ni stali stali bi banti barun na mi lego iwo ti o laje seku jowo ma farawe won mata be fingers adontiko bi banti tó bá ṣiṣẹ́ nílùú sampros tó ń rí tajẹ́ ṣe tó bá bẹ ní nàìjíríà tó bá ti ń rówó raṣọ má kọ́pì ìbáǹtì ò má kọ́pì ìdíwọ̀n o lè fẹ́ lọ sílùú sampros o lè ti ẹ́ sálà gan kọ́ọ̀kì ọkọ. akọrin toyọ sars. Ti ara lo fi da ara lo fi da to ba nawo ara lo fi da ara lo fi da to ba nwo so ara lo fi da ara lo fi da to ba tun bli bli ara lo fi da ara lo fi da eyan bobo bi di won
ba ti o ka re o eyan adehun mi ni gogo won o ma ki bobola o aja yi o ma pe tin ba lo si wa tu ti tu jo lo seyin ti bo fowo kan sori ti tu mu kan si badi ti ba tun gbese soke ki se pe won fe rele o ara lo fi da o olowo fela olowo fela olowo fela o olowo fela o eyan bantu sax olowo fela o eyan bantu sax olowo fela o olowo fela mi dance to my rhythm bantu sax ona mi ledo forget our troubles dance to my rhythm te ba n gbo bantu sax oya Mr. Sax ko gbo un soke fun o Tule jo lawa lawa Pa tu saxo Eyan wo fe la mi otun ba won Aja yi ko ogidi olu Epo ba fun so mi Otun ba won Aja yi ba o olowo ti fowo sanu atlanta georgia atlanta georgia otunba wan atlanta georgia atlanta georgia iye la america o atlanta georgia lieutenant colonel ọtún bá wọn nàjà yìí àkúrẹ́ láwa wà yìí o ẹ̀gbọ́n bá fún iṣọ́ o ọba fún iṣọ́ ń sanwó ẹ o ó yà o ọmọdé wọ̀nyí ẹ jẹ́ ká ṣe bí ológun. ọtún bá wọn nù. Otunba won Otunba Lieutenant Colonel l'America Atlanta Georgia lo gbe Egbon oba fun so alale corporate omo dada Otunba won onje kan wa o ta nje l'America o ọtúnba wan oúnjẹ kan wà ń ta ń jẹ lamẹríkà o tán bá ríru ẹ jẹ làkúrẹ yìí gbogbo wa ló máa tóbi. everybody pàtí bọ́ọ̀mù bọ̀ọ̀mù pàtí bọ̀ọ̀mù. àwọn bíi kentucky chicken
oh McDonald's pẹ̀lú biscuit tó ń jẹ́ gíra lamẹ́ríkà o. Ẹ wo Madéwùmí Akínbọ̀bọ́lá ṣé bó ṣe fìlú lẹ́rẹ̀ ẹ wo ẹ tí wọ́n wo. Èèyàn tó bá fún ṣọ́ mi ìgbéyàwó tó dàbí ìka ní bá Adéwálé. Mi ò rí irú eléyìí rí o, àyùbá kọrin kọrin. Adéwùmí ìwọ ló lẹ́nu ní ibẹ̀ ju gbogbo wọn lọ. Ìyàwó tí wọ́n bá ẹ ṣe lè ní Adéwálé. Yínká ìyá àbákọ eléyìí àbábo. Jọ̀wọ́ wọn kì í fáyà méjì nílé wa. Yínká yìí kò gbọ́dọ̀ ní ráìbá o. Eléyìí kò bá tó rogún wáyé. Ẹwà ọlá kò bá tó rogún wáyé. Kọ́ má fẹjọ́ ẹ sùkà, kọ́ má rojọ́ ẹ fẹ́ni tí ó fẹ́ràn ẹ. Ọba fún ṣọ́ o sanwó ọba lọ́lá. Ọba kọ́ lára wa ni. Àwọn ọmọ kábíyèsí ló ń jó ẹun. Àkúrẹ́ olóye mẹ́kun o. Adémọ́lá Michael Adékúnlé tó ń jẹ́ làkóńkò. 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 Èèyàn tàdé wù mí mi o. Èèyàn tàdé wù mí. Èèyàn tàdé wù mí o. Ọlájídé o fọlọ́run sọ o. Ajayi ògidì olú òbó mi ò ṣirú ẹ̀dá. Ajayi ọmọdé ṣídà o. Ọkọ ti abọ́dé o táwájú dáadé yọ lọ́wọ́. Ọlájídé ẹ kú oríire ni. Tadéhùnmí mi Akínbọ̀bọ́lá o. Ọkọ ìyábọ̀dé mi Tàwákà o. Bàbá dáadáa ni bàbá wa. Bàbá dáadáa ni bàbá wa. Ohun wà dáadáa sí mi. Adéhùnmí ò ní kí n dúpẹ́ lọ́wọ́ bàbá tó bóhun lọ́mọ. Oríire tọ́mọ bá ṣe ti bàbá ẹ ní. Adéhùnmí ló ní kí n dúpẹ́ ó ní ẹṣẹ́ kù tọ́jú o. Ọwọ́ tó ṣẹ́jú sí ló máa jẹ́ o. Fọlọ́run ṣọ̀wà àjèrè ọmọ.
mo fi towo towo daru ko won lajire aja yi wa ajere omo o omo ma de sida o se ka bi esi ede wale oko iya bo de bi tawaka o baba oko ti iya bo de bi tawaka o omo o omo o emi ma ro mo ro ni ise Bambi Omo rade lori Bari tale owo Odo lori re Dala wa idolo ki o lo fe mi re Omo Omo Bambi ohun na tun nawo Omo e se orita ku o mo npaja yo gidi olu lowo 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 Baba de umi o Baba de umi o Baba de umi o Baba de umi o Won so alayi ba Baba de umi o Oko ta wa juda Baba de umi o Oko ya bo de mi o Oko ti ya wada mi a Deun mi ori lo ma porun Orun lo ma pori lo ma pori lo ma pori Nigba tori ba porun Ile se wo Ade pe mi to ba nlo ni Emi to ba nlo Mo lọ sí Amẹ́ríkà, ya pé dé wálé Àyùbá. Ó yá bọ́ máa ní wọ́n sàríyá. Cyprus là ń lọ. Cyprus là ń lọ. Cyprus là ń lọ. Ọmọ tọ ya di ran o. Sọ́yìnì. Ẹ̀rọ ọmọ lúyọ̀lé Ìbàdàn. Sọ́yìnì. Aná ti lọ rin àfọ̀njá. Sọ́yìnì. Alájẹ́ ẹ̀jẹ̀ yìí látàyè alálùsókè. Lẹ́tí ń bá mi jáde làmẹ́tọ̀ adé tó wálé. K1 the ultimate nkan ayinde ohun naa ko ba mi ki baba ọkọ naa re o oriire tọmọ ba ṣe iṣẹ ọwọ baba ẹ ni adéwálé wẹni fojú sunkún ọmọ ajayé o ọmọ ba adé ṣì dá ajayé. Ajayi mi o, o de bo se n de. Oko Ayabade mi o. O de bo se n de. Fọlọ́run sọ ti bọ̀ o, o pe ẹpa mu ẹpa mu. Ọlájídé. Ọlájídé ìpè méjì láàbì. Bàbá Déhùn mi ọmọọba máma wo kó nígbà òjò máma fẹsẹ̀ fọ́rọ̀rọ̀ ọmọ ọlọ́rọ̀ ti jẹyàwó. Fọlọ́run sọ mi o, ọba ni o, ọba ni mo bá ọba tó. Fọlọ́run sọ mi o.
eyi te gbo te wa ese weni prisolu bire o ma de goye iwo na ma wo le maraba Bowo mi ko mi o baba o baba o baba o Olowo lo lara baba o Baba o baba o Ani olowo ko le lenu baba o baba o Owo Ogugu ni so Owo je ni e lo Mama je ni e lo Adewale Owo ti somebody transformer ton ton o O somebody so fura Owo ti mo toro Bi escalator lohun mi Adewale Escalator to lo si waju die ni te escalator Slow and steady wins the race. Let's call it on. Oh, what a mama, mama, oh, mama, the Lord, the back on, to the road. Oh, can't do it, be a fair, and get to one. Yeah, let's leave it on. Don't bend it, okay. Iṣẹ́jú kan ó tún lè dé sálẹ̀ ká tó ṣẹ́jú Mi ò fẹ́ owó àtẹ̀lẹ́gbẹ̀ lẹ́yìn mi pátápátá Owó escalator lòun mi dé wálé Owó tọ́ mọ́ ọmọ máa bá o fújì ká máa ń dá o Owó mi kò mi ò Olowo lo lara baba o baba Eni olowo ko le lenu baba o baba o baba o Owo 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 Bowo se nta aye ni se lo tun pa aye je Tó bá nífẹ́ owó púpọ̀ tún pọ̀ ju ọ̀dá lérú. Owó tọ́ lọ́wọ́ bá ní mo tọrọ. Orin tí mo kọ́ lọ́jọ́ sí. Tí mo ní ṣọwọ́ fún mi yọ lárùn mi. Ṣọwọ́ fún yóò. Àbùkù ńlá ní láláìrí tọrọ jẹun tó kàn ń dọ́gbọ́n sí kiri Èdùmarè dákúndábọ̀ wákọ́bá àṣírí mi kí má fi pọ́njú jẹun kí má fi pọ́njú wọṣọ Kọ́lọ́run kọ́ bá mi gbọ́ bùkátà ọ̀dẹ̀dẹ̀.
si telo de titori alayo lo so ibi lebelebe ti fọṣọ aparo gbọdọ mo be o olorun o ma o ni tuno asiri olowo lo laye pa mo se ma so pa mo se ma so le sama de ife dagba sa de wale olulana o tun lu leni o ta mo de ba toro lo mama o si tun se nu gbangba iye se mi lorun la me to wa de tun wale kon ma pa eni keke kon ma pa eni keke re yu owo ma dale o baba iwo o ya la pa owo le ka o baba iwo you owo ma dale o baba iwo o ya na ko o le ka o baba iwo owo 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 oro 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 o la meri ka o pariwo dollars London ariwo sani ni mode ku tonu ri won ki gbese ba mode Germany ariwo euro Nigeria ariwo naira ni o agbe kanu ko loruko won je Olorun je ni e lo mama je ni e lorun Adewale Sowo fun mi bi Mr. Banti o Sowo fun mi this for body big engine so won na fun mi bi to momo adesida o oko yawo oko to layin ka mi o sko to oku orire ni adewale iwo owo ma dale o o wa do bobo ti ri bombo o ti ri bombo o uye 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 ka soro sabi oro enu ma pa mi o bobo ti ri bo iwo ni baba iwo ohun toju ba ri tenu ba so ton o le doro bodi lola